alálùbáríkà. mo ní bá bójú bá bọ́mú àgbọ̀sálẹ̀ là ń darí rẹ̀ sí. ẹ jẹ́ ká rí eléyìí pàtàkì ọmọ lọ́jọ́ bí òní. ẹ jẹ́ ká lọ kí ipò ọdún. ẹ jẹ́ ká lọ kí ipò oríire ọmọ lọ́dún gbòbí. happy birthday to you sir. Alao. Ní owó kankan lé ẹ̀kúnlé ilé ló bá wà kó má bọ̀ ní gbàgede kó wá jíjó ọmọ lọ́jọ́ bí ọjọ́ òní òní kójú kú lọ́la láwùrà bí. Àlálà ó wà pẹ́ àlálà ó dìde jó àlálà ó wà pẹ́ ọmọ ọlọ́dún àlálà ó dìde jó kíkú má pa láàánú rẹ̀ àlálà ó wà pẹ́. mo ní bójú bá ṣe méjì àwòrán kedere bẹ́sẹ̀ bá ṣe méjì àárín wàṣàwàṣà ìbàdí ló ṣe méjì àjòkó lórí ẹni téńté bógójì èèyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. Àlàó okú ọdún ọjọ́ nílẹ̀ kan sí ọmọ Òwò Olódò ọba. ẹ jẹ́ lọ kí bàbá wa ọ̀jọ̀gbọ́n Isaac Ọláyínká Àlàó. mo ní pọ́kú ọdún ọmọ Ìwó Olódò ọba nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ àlè ènìyàn ló máa ń kì tó máa ń káwọ́ gbénú nígbà tí orí rẹ̀ kò wú. Àlàó ọmọ ọlọ́jọ́ bí ọjọ́ òní ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ ni wọ́n kílé àwọn bàbá rẹ̀. mo ní ẹtẹ́ tí yín bẹ̀lẹ̀ jẹ́ sílẹ̀ kẹ́ máa gbóhùn ẹnu mi Àlàó. ọmọ Ìwó tí ò ní lẹ́kùn ẹrú ni wọ́n fi ń ṣọ́lé bàbá tó bí ọlọ́mọ. Àlàó ikọ̀ mo ní o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ́lá Elédùmarè òní mọ sàré ọmọ òní dẹni àgbégbìn. Ayínkúsẹ̀ ọmọ bàbá tẹ́ntẹ́ ni mò ń bá wí. ẹ jẹ́ kí n kí wọn ènìyàn pàtàkì ọmọkùnrin wàwà wọ́wọ́ ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ adọ́gbadélẹ̀ bí ìrù ẹṣin ọmọ bàbá tẹ́ntẹ́. Ọláyínká Àlàó Isaac ni mò ń pọ́nlé ọmọ Joshua Ọládọ̀sùn Àlàó aka bàbá ọlọ́pàá ni mò ń ké sí. mo ní ṣó ń gbóhùn ẹnu mi ìyá rẹ̀ Lọlá tó rẹra ọmọ wọn nílùú Ọ̀ṣun. ọkọ Olúwatóyìn mama sí ni mò ń bá wí ọmọ wọn níjẹ̀bú Ṣàgámù ni mò ń ké sí. ẹ kú ọdún ẹ̀ní ẹ sì kú àṣeyẹ bàbá àwọn ọmọ olóríire bàbá Ọlájídé bàbá Ọlábísí bàbá Ọlápẹ́jú ẹ kú ọdún ẹ kú ìyèdùn ọdún ayọ̀ lẹ́ ò sì máa ṣe lọ́lá láwùrà bí. àbúrò Big Daddy ọlọ́lẹ́yẹ Isaiah Àlàó ni mò ń ké sí. mo ní ògbéra ńlẹ̀ òdìdé ọmọ bàbá ọlọ́pàá mo ní okú ọdún ó sì kú àṣeyẹ ẹ kú ìrántí Owólabí Àlàó tó dolóògbé lọ́jọ́ ọjọ́sí kọ́lọ́hún mọ́ wá délẹ̀ fẹ̀yàn rẹ̀. ẹ bá mi kí Deborah Àlàó ẹ kú ìnáwó ẹ sì kú ìnára. Samuel Àlàó ń kọ́ Abọ́sẹ̀dé Àlàó ògbẹ́yìn o. ó ní máa bóun kí ẹ̀gbọ́n òun kú ọdún. ó ní ẹ ṣe yìí wá ṣe mí lọ́lá Elédùmarè ọba. John Àlàó ògbẹ́yìn rárá. Kúnlé ń kọ́ Ṣọlá ń kọ́ Lọ́lá ní máa kì ẹ́ ó ní máa kí ẹ ó ní máa sọ fún ẹ wípé o pẹ́pẹ́pẹ́ lòun ń ṣe nílé arán. àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀nà ó ní pẹ́pẹ́pẹ́ lélẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀. wọ́n ní kí n máa sọ fún ẹ wípé àtẹ̀pẹ́lẹ́sẹ̀ ń tẹ̀yàn sẹ́ pẹ́pẹ́pẹ́ lélẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀. àtẹ̀pẹ́ lélẹ́kùrọ̀ ń fọ́ wa wò má pa. èrò tí ránkọ́ èrò tí ròdò ẹ má ròdò mọ́ o. Ọláyínká ló ń ṣọjọ́ òbí lónìí. bàbá rẹ̀ lọ́mọ Olúpọ́kí àwọn lọ́mọ Olúpọ́kí nílùú Ọ̀ṣun. ọmọ rẹ̀ gbègbè ọmọjọ́ gbogbo bí ọdún ni wọ́n kílé àwọn bàbá rẹ̀. ọmọ ajílálà òkè ọmọ ajíṣe dáadáa lóde ni wọ́n kílé àwọn bàbá rẹ̀. ọmọ òrọ̀jà Fetíkọ́láwálé ni wọ́n kílé rẹ̀. ọmọ ọ̀bẹ mi ò mú òjẹ́ ń bu ọ níṣu jẹ okú ọdún ọjọ́ òní. ẹ jẹ́ kí n kì ọ́ Ọláyínká ọmọ Ìwó Olódò ọba. mo ní ògbéra ńlẹ̀ òdìdé ọmọ atẹ́nigbọ́lá ṣebí wọ́n lọ́mọ atẹ́nigbọ́rẹ́. ọmọ akóbí ìṣòro ni wọ́n kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwó tó dídẹrẹ́ pè tí ò lè pè tán odídẹrẹ́ ò jẹ́ ká mọ bí Ìwó gbà lọ. Olúgbàgbé niyín ọmọ gbáyánmu ni wọ́n kílé àwọn bàbá rẹ̀. gbàgbé niyín ọmọ lọ́lá tí ń ṣá kẹ́kẹ́. gbàgbé niyín ọmọ lọ́lá tí ń wẹ̀kọ́ abẹnu. òdìdí sẹ́nu abẹ jẹ́jẹ̀jẹ́ ọmọ lọ́lá tí ń bàbàjà. ilẹ̀ o ọmọ alágbè tẹ́fẹ́ ti dọ́dọ̀ ọba kẹ́ dúró torí ojú oró ni ò jẹ́ kẹ́sẹ̀ bàbá yín ó tó mi. ìrọ̀kẹ́rẹ́ ni ò jẹ́ kẹ́sẹ̀ bàbá yín ó tòrò. tódò bá wá tòrò kí la fẹ́ fi tódò náà ṣe. tí ò bá wá tòrò kí la fẹ́ fi bọ̀bà kí la fẹ́ fi bọ̀ṣun kí la fẹ́ fi bá jagun nílé bàbá tó bí yín lọ́mọ. mo ṣe bí jagun
ọ̀fà ọ̀tún yìí má bẹ òsì gangan ní kọlà òrìṣà méje tí ń bẹ nílẹ̀ Èkó yìí wọ́n kì í jẹyán bẹ́ẹ̀ ni wọ́n kì í jẹ̀kọ balẹ̀balẹ̀ ogun ni wọ́n fi ń tọrọ lọ́dọ̀ ọba wọn torí já gbọ́nigbọ́ni nìyí nílé bàbá tó bí yín lọ́mọ a kì í gbowó ọ̀là lọ́wọ́ ẹ̀yin ẹni bá gbowó ọ̀là lọ́wọ́ ẹ̀yin la bẹ́ ń ké lọ́wọ́ nílé bàbá tó bí yín lọ́mọ. mo ní àgbẹ̀ nìyí ọmọ nílà tí ń sá kẹ́kẹ́ àgbẹ̀ nìyí ọmọ nílà tí ń sẹ̀pà abẹnu èjìdíṣẹ́nu abẹ jẹ́jẹ̀jẹ́ ọmọ nílà tí ń kàbàjà. ìwọ ìrìwòwò ìwọ tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́wẹ́wẹ́ ọfà wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ń délé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin ọmọ ìwọ ó yá ẹgbẹ́ra ńlẹ̀ jẹ́ kí n kì í ní kì í yanu bí wọ́n ṣe ń ka àwọn bàbá tó bí yín lọ́mọ. wọ́n ní àgbẹ̀ níyí ọmọ nílà dákódákó wọ́n tún ní àgbẹ̀ níyí ọmọ nílà dábòdábò nílé àwọn bàbá yín tó bí yín lọ́mọ. àgbẹ̀ níyí ọmọ dádọdádọ ṣe bẹ́yìn lọ́mọ ògbókó ńlá rẹ̀ nú ìgbẹ́ ẹ̀yin lọ́mọ ògbókó ńlá rẹ̀ nú ìgbẹ́ rẹ̀ é dá ọ̀kan lẹ̀kùn òbò kídán káàsán ni wọ́n ń kílé àwọn bàbá yín o ọ̀jáwé tútù kì í bọ idán lẹ́nu ẹ̀bá má má pè mí láládọ̀dọ̀ bìrìbìrì mọ́ èrò àgbẹ̀ mo ti rádọ̀dọ̀ mi èrò àgbẹ̀ tí ò bá ṣe oníkọlà á sì máa pená nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ Ìwó a kú ọdún ẹ̀ní. ẹ bá mi pè é o ẹ bá mi pè sísá mo súnmọ́ lámọ́ mi Kelvin wọ́n ní kí n máa sọ fún yín wípé alátìlẹ́yìn àwọn lẹ jẹ́ aláṣeyọrí ìyá àwọn olóríire wọ́n ní kí n sọ fún yín wípé ẹ̀gbọ́ ẹ̀tọ́ ẹ̀yin náà àfọwọ́páwò ẹ̀ fẹ́ rí gíjóbì. Alao onírẹ̀lẹ̀ o ẹ máa wí kí n gbọ́ Ọláyínká onírẹ̀lẹ̀ ẹ máa wí kí n gbọ́ ẹ máa wí kí n gbọ́ ẹ ṣàmì àṣẹ ẹ máa wí kí n gbọ́ ẹ ṣàmì àṣẹ o Ọláyínká onírẹ̀lẹ̀ ẹ máa wí kí n gbọ́. tọ́mọ wa ń bèrè wípé ta ló ń kọrin ewì létí ẹ̀yìn Adédoyin Akéwì lèmi jẹ́ Aláwìyé lórúkọ bàbá mi tó bí mi lọ́mọ Lísà bí ọmọ agbòǹgbò àkàlà.